ẹ̀yin ọmọ yìí dáa. bàbá. ó yẹ ẹ bọ́ síbí àsìkò tán ti tó. Yakub. bàbá. Kamil. bàbá. Adam. bàbá. ó yá gbé táyà alẹ́ gbogbo yín ẹ mọ̀ bọ̀ àsìkò tán ti tó. mo kí yín ẹ̀yin ọmọ. ẹ ṣeun ǹjẹ́ yín tí ẹ mọ̀ wípé nínú èdè Yorùbá làwọn olóyìnbó ti kọ́ good morning. ẹnu gbogbo yín wọ̀ ń gbẹ́ ṣàgbàlagbà máa parọ́ ni. nǹkan ṣe yín. Fàbú ni mo fẹ́ sọ fún yín lónìí báwọn olóyìnbó ṣe kọ́ good morning láti inú èdè Yorùbá. tí n bá ní Fàbú ẹ ní pé kó máa ró Fàbú o. kó máa ró. láyé àtijọ́ ìlú kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ ìlú gúdúgúdú. odò kan wá ń bẹ nínú ìlú yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ odò Ògùdù. odò yìí kan náà ni gbogbo àwọn aráàlú a máa pọnmu tí wọ́n a máa pọn wẹ̀ tí wọ́n a sì tún máa pẹja sọ̀rọ̀ ajé nínú rẹ̀. ọmọ ọ̀nìkan wá wà nínú odò Ògùdù yìí tó ti bẹ̀rẹ̀ sí ní dàgbà wẹ́rẹ́wẹ́rẹ́ ṣùgbọ́n gbogbo àwọn aráàlú ṣàìmọ̀. ọjọ́ gorí ọjọ́, oṣù gorí oṣù, ọdún gorí ọdún, ọ̀nìmọ̀ ti dàgbà ó ti di kàbàtà lálẹ́ odò. ọ̀nì dàgbà tán ló bá bẹ̀rẹ̀ sí ní yọ gbogbo àwọn aráàlú lẹ́nu o. kò sẹ́ni tó lè rodò lọ pẹja mọ́, alẹ́ wọn lárí àsápajúdé. gbogbo èèyàn ń bẹ̀rù àti rodò lọ pọnmi wẹ̀ àbí pọnmi ṣe nǹkan kan nínú ilé ni. ọ̀nì ti bẹ̀rẹ̀ sí ní pa wọ́n lọ́mọ jẹ lẹ́yọ kọ̀ọ̀kan o. kí la ó ti ṣèyí sí? gbogbo àwọn aráàlú bá foríkorí wípé kó tó di wípé ọ̀nì burúkú yìí ò gbàlú máwọn lọ́wọ́ tí ó sì pa gbogbo àwọn ọmọ wọn jẹ lẹ́yọ kọ̀ọ̀kan tán káwọn ó yá wá wọ̀rọ̀ kò fi ṣàdá. torí kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ tí ó rodò lọ pẹja dípò pé yóò pọnmi mọ́. wọ́n bá ní káwọn ó lọ sáàfin kábíyèsí. wọ́n fọ̀rọ̀ náà tó kábíyèsí létí. kábíyèsí bá pe gbogbo àwọn ọdẹ ìlú pátápátá wípé kí wọ́n darí sódò Ògùdù kí wọ́n lọ pa ọ̀nì játijàti tí ń da gbogbo ìlú láàmú yìí. gbogbo àwọn ọdẹ bá kápó lápó, wọ́n kọ́fà lọ́fà, wọ́n kó àyálẹ̀tù, wọ́n kó sínú bájínátù, wọ́n darí sódò Ògùdù. níbi wọ́n ti ń lọ sódò Ògùdù ni wọ́n ti pàdé òyìnbó kan lọ́nà o torúkọ rẹ̀ ń jẹ́ Gúdù. ní Gúdù bá bi wọ́n wípé kí ló adé ẹ̀yin ọdẹ ṣógun ti dé ni? kí ló dé tẹ kápó lápó tẹ kọ́fà lọ́fà tẹ kó gbogbo ẹ̀ lura wọn ta lẹ fẹ́ lọ bájà? làwọn ọdẹ bá dá Gúdù lóhùn wípé ṣé wò gbọ́n pa Ọ̀ọ̀ni láabi tí ń bẹ nínú odò Ògùdù ni òun làwọn fẹ́ lọ pa kó tó di pé yóò run gbogbo òlù tán. Gúdù bá mẹ́bẹ̀ bolẹ̀ wípé ẹ dákun ẹ fi èdénú ẹ mọ́ pọ́ nìyí, ẹ kàn yọ̀ǹda ẹ̀mí Gúdù kí n lọ nú odò Ògùdù wọ́n sì mọ́ nìyí láàyè. ìmúlọlé mi ń sì mọ sìn ni ò bá ní yọ gbogbo yín lẹ́nu mọ́. wọ́n bá yarí kanlẹ̀ wípé ṣe kábíyèsí làwọn fẹ́ lọ jẹ́, ṣùgbọ́n bí tí wọ́n ti ń ṣàwuyewuye ni kábíyèsí bá pe gbogbo wọn wípé kí wọ́n padà wá. kábíyèsí bá ní wípé kí wọ́n fi Gúdù lẹ̀ kí wọ́n jẹ́ ó pitú ọwọ́ rẹ̀. láàárọ̀ kùtùkùtù ọjọ́ kejì Gúdù àtàwọn ọdẹ bá mórí lódò torí wọ́n fẹ́ kó ṣojú wọn nígbà tí Gúdù ó mọ́ ọ̀nì náà láàyè. ni Gúdù bá bẹ́ sínú odò Ògùdù gìlà ló bẹ̀rẹ̀ sí ní bọ́ọ̀nì yìí wọ̀ yá àjà gìlàgìlàgìlàgìlà Gúdù mọ̀ padà mọ́ ni o. ojú gbogbo àwọn ọdẹ pátápátá ló ṣe. Gúdù mọ́ọ̀nì tán ló bá dé lókùn lẹ́nu, ó gbé sọ́rùn, ó dàfin ọba. nígbà wọ́n dàfin ọba, gbogbo aráàlú àti kábíyèsí ló yà lẹ́nu wípé Gúdù mọ́ọ̀nì o. Gúdù sọ fún kábíyèsí wípé òun ti mọ́ọ̀nì náà, òun ó sì mọ gbére lé òun. Gúdù mọ́ọ̀nì o, Gúdù mọ́ọ̀nì, Gúdù mọ́ọ̀nì ni gbogbo wọn ń pariwo Gúdù mọ́ọ̀nì. Ọ̀ọ̀nì ló bá di ti Gúdù. lọ́rọ̀ kan ẹ̀yin ọmọ, báwọn olóyìnbó ṣe kọ́ Gúdù mọ́ọ̀nì nu lẹ́yìn ìgbà tí Gúdù mọ́ọ̀nì. ẹ jẹ́ n wá bi yín, mo wíire àbí n ò wíire ẹ̀yin ọmọ? ẹ wíire bàbá. ẹ káre láé ń wí mí fún yín bó dọ̀sẹ̀ tó ń bọ̀. ó dàbọ̀.